Ezer Media. Ezer Media Concert. Ezer Pictures. We give the best image. Bọlọjọ bi kan ba lohun oni dupe awon to more gan wa so pe ta won tope o ya na ti de ba se ma se le ni e sha ti mo na ise di omo laseje owere omo lasela oruko temi o yi pada Aziz Olamilekan ti gbogbo aye mo si AZ Pictures TV wa ti ma gbo na emi lo ma bi keji omo bile fun won melere nte bi oba leni ati kale si lu songo nipinle Ogun state nibi ayeye ojo bi ti 50 years ti baba wa I Chief Ayobami Oluwo Dagunro wa ti ma gbo na e ma follow lori on social media platform wa lori Facebook AZ Pictures TV lori Instagram wa AZ Pictures 11 lori YouTube AZ Pictures TV e de ma ranti e ma gbagbe lati ma subscribe sori channels wa wo te mi se data na ibi te ti mu lagbara Olorun Olorun ma ba mi bokun si fun yin ma gbe kuro nbe o leni a wa ni bi birthday ti 50 years birthday Oluwo Dagunro wa ti ma gbo Dagunro jeje Dagunro o seje ije ti eje tete e ma je Dagunro Dagunro o seje mo lero pe e n gbadun wa a wa nibi ayeye ojo bi iyen ti I Chief Ayobami Dagunro wa ti ma gbo na tori pe Dagunro seje ije ti eje tete e ma je Dagunro Dagunro seje lepe mi bile ni mo wa pelu okan ninu awon alejo ta expect nile e ba daruko yin fun ara le ma oruko mi ni Iyafin Ojeboye Aishat Iyawo Oluwo Dagunro to je oko temi ni gbogbo lade lade loye loye fi wan bi bayi loni o pe adota odun leni awa ni ka se ayeye ojo ibi yen fun tori pe ohun na nse eyan be tori ele se ra won oba loba ijoye otokun eniyan ni bi bayi leni ba ni mi se wadu to mi bayi leni ma ah inu mi dun gan o tori iru ojo yi je ojo ti mo tin reti lati odun ti mo ti fe mo wa dupe pe odun yi to nse yi ko ba ninu sare o de tun be mi yawo e na laye ati awon omo mi inu mi dun gan I am so excited mo de wa dupe lowo Olorun to da emi esin ki Olorun wa ba mi da emi esin ko se 60 ko se 70 ko se 80 ko se 90 ko se 100 amoran ti mo fe gba wa oju wi pe ka sa se dada ka de ni Olorun tori eni to ba ni Olorun ko ni jogun ofo lai lai mo lero pe e n gbadun wa nibi ayeye Oluwo Dagunro ibe na la wa legbe mi bile ni mo wa pe lawon eyan jankan jankan e ta n re sinu le e ba daruko yin fun ara le sa oruko mi ni Oluaye Oba Are Ogboni Alaje Adegboyega Oba Adegboyega Ifatunde kabiyesi aropolopo awon eyan bi se le so to gbe yin wa bi gangan gbogbo loba loba wa nibi ni kale nitori Oluwo Dagunro
asoro fija lo to se ojo bi e leni ki ori je ko se opo odun laye ire ogbo ni Oluwo Dagunro je si gangan Oluwo Dagunro imole ore ni aje so to de je me eyan ti eyan ri eko rere ko lati ara re o de je ni ti o ma dide ba ni yan se lopo lopo so eyan to nife opolopo eyan ni so o je eni ti mo feran pupo ju tori aladuro ti eniyan ni kolodumare je ki emi re kogun igba odun odun kan ni amọ wa le fe gba ara le to wo wa gbogbo ara le amọ ti ma gba wa ni wipe ka fi ti Oluwo Dagunro ka fi ko eko eni ti o ba ni akitiyan lati le ti omo lakeji leyin dodon ni ki o na ko ma ri opo eniyan to ba nse nkan eye ti o de je eni to nife eniyan so dandan ni ki o ma lo soke gbogbo igbega yi ko jo wa loju tori pe o sise ju aye yi lo ki Olodumare tun bo je ki o tun ju aye to wa lo oruko mi ni oba temi adara riwajoye fasagbade kini amotekun keji erujeje ofa koko land oba sagbaye nitori are Dagunro alakija ogun ohun lo gbe mi debi loni tori Dagunro je eni ti o je are egbe onisese ise mbaye ti ipinle Eko eleyi temi je are agbaye fun so o si je eni ti o je alaki kanju ogun oruko temi ma npe ni yen mo ma npe ni alaki kanju ogun o je ni to je pe ni di isese yi ko ni kan meji ti o ma nse ju pe ko fi gbogbo ara ko fi gbe isese ti o gbe dani gbogbo eyan lo si mo wi pe Dagunro alakija ogun pe won o gbodo shit eyan ni oju re o gba ko ku sibe so gbogbo awon akitiyan yi ko ye kin wa bi ile ni tori mo se de lati loyinbo ni so tori titi birthday ni ohun lo gbe mi wa to je kin wa laran di loni amọ wa le fe gba awon to wo wa nle sa la koko na ko rorun keniyan to le bi celebrate golden jubilee to se 50 years ni ile aye ko rorun amọran temi wa fe gba gbogbo eniyan to nwo mi ni wi pe ninu ohunkohun ti a ba n se ki won je ki a ma fi gbogbo ara se ohun ti a ba gbagbo tabi ti o ise ta ba n se ki a ma fi gbogbo akitiyan wa se ki gbogbo aye le mo pe nkan bayi la n se ka ma tiju ise ta ba n se tabi esin ti a ba n se te ba wo bi eri awon lobaloba eri awon loye loye eri orisirisi awon eniyan bi loni ti won wa ba yayo ti ojo bi re amoran gbogbo amoran mi si gbogbo le papa amoran mi si awon ti won je oni isese elesin ibile e ma je ka fi jibiti si ise ta nse e de je ki a yago fun fifi omo se ogun owo tabi sise ogun owo tabi pipa eniyan lekun jaye amoran mi ti mo fe gba gbogbo awon oju to nwo mi ni e ba daruko yin fara le mo adufe kini oruko mi omo anibire matoro aso oba obirin aje agbaye se le so to gbe yin debi le le ma fu wa awa si bi ayeye ojo bi baba wa Dagunro asoro fija lo won je ikolara siwaju ninu egbe emere agbaye ti won de ja siwaju dada siwa so to ba se kun de bayi dodo ni ki a ba won se ayeye agba won lamoran wi pe ki won gbianju ki won je ki iwa won koda ko se fi won ni awujo gege bi baba wa Dagunro iwa won da won ke yanjo won si ni iwa pele so won de kora ma wa ta wa leyin so itori idiele lo je ka wa na ma tele won gege bi aswaju dada oruko mi ni Aishif Dr. Latif Alabede ti mo je alase oludasile imole ogbo ni fraternity se le so to gbe yin debile ni fun wa sa beni Dagunro alakija lo gbo wa debile ni awa ba se ojo obi e 50 years birthday to nse leni
ko de ni ja se mo fun lagba lowo ledumare nje ni mi ogo ni Oluwo Dagunro je sin sir Oluwo Dagunro je aburo mi o le tu je oluwo mi inu le ogo ni o de je yan daadan omo daadan de ni siwa ko le mi ogo dora eledumare ko je ko gun le mi kawo na ka gun le mi kawo na ka pe lase lagbara edumare olube ko se be amo wa le fe gba won to wo wa nile sir ese mo dupe lowo yi pupo olotu awon to wo wa nile ti won wo bi a se nse yi o dara ju ki a ma se iran ti ojo obi wa eyi ni amoro ti mo fe so fun gugu awon eniyan pe lati ma se iran ti ojo obi o se koko ti a ba wo nigba mi awon eniyan fe ran ko ma se to ku agbalaga ba ku won no se iran ti ijo to ku o dara ka ma se iran ti ijo ti won bi wa si nile aye iniwo ti Dagunro nse leni mo gba lamuro fun gbo pe ka ma gbagbo ojo ti won bi wa ka ma fi se ranti ka ma fi dupe fun olorun to de mi wa si olori abi akin ye Dagunro ye Dagunro a ko na se nile ni awon gege bi awon eyan ti won ti mo ti ba daruko yin leko si lekun re ka won le ko ka si olori abi akin ti gbo eyan mo si pe Dagunro Shelly, sometimes she will be for ah. Ojo bi Dagunro la nse ojo bi ojeboye ayobami to pe 50 ti o nse kekere odun ohun la wa ba yo la wa ba dupe nbile ni olodun je ko dagba ko dogo ko jogbo nbe lagbara olodun edumare o wa ninu nse du to nbile ninu mi dun gan o tori pe o wopo kan to pe 50 o ṣugbọn mo ba dupe fo olodun pe ojo eni o soju emi e a tun ba ma ni gbarin mo lo ma rodun la se edumare inu mi dun gan I was so happy for the even turn up tawon yan se wa bi fe han si lori joko inu mi dun gan e fa fa na won to wo wa nile amoro wo le fe gba won amoro de ma gba won to wa le ni pe kan je kan ma se dada ka de ma ko yan mora ka ma be everybody se to ba n ba yan se nijo to ba ni kan se wa re ro gbaruku ti e bi ti oloye Dagunro yi gbogba ra se gbaruku ti iwo na re yan gbaruku ti e because en ti o baba yan se le won kin ba se en to baba yan se o ti dan ka ra re ba se e je ki gbogba ka ma ba ra se ka jo fi fe kan lo ni arifa jogun ifalolu araba fadosi araba ibogun olohun parun double shift shele so to gbin ni village for us ah aboki mi lo gbin ni bayi asoro fi ya lo Dagunro lakija ogun ojumo kan ogun kan ah ore bi ti ka pupo oruko mi lo nje ogun ni Oluwo Dagunro lojo sun gan Dagunro ah ala fe fe ye ni eyan bi temi ni o fere se rin mi no fere se rin oro wa papo lo o wa se ajo your 50 years jubilee year year to lagbara ni te ba pe bayi ah me ba gbo mu dojun bayi anowo anora to bayi se ju bayi lo ko ka lo se lori omi leko ma tele debe to ro mo eko le mi amo wa le fe gba won to wa ni imoran to wa ni pe ah me o ma pe ojo kan to lesi ko ma dupe lowo Olorun bi awon olorin kan ye ko ni ope lo pe re Oluwa ope lo pe re Jesu aye yi ba ye ye mi ope kan ma du ta ba ti le ojo kan kan ma dupe Concert. 50years, we give the best image.